Ó mà ṣe o. Ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ wípé gbajúgbajà òṣèrébìnrin Hajara Lasisi tí gbogbo èèyàn mọ̀ sí Aunty Hajara ni ó ti jáde kúrò láyé lẹ́yìn tó figagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé láìpẹ́ yìí ni wọ́n kéde ikú rẹ̀. Ẹ̀gbọ́n Aunty Hajara ni ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí. Wọ́n ṣe àlàyé bí ìṣẹ̀lẹ̀ náà gangan ṣe rí. Gbogbo àwọn òṣèré, àgbà òṣèré lọ́kùnrin lóbìnrin ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹbí Aunty Hajara. Ẹ wò ó, k'Ọlọ́run bá wa dẹ̀lẹ̀ fẹ́nu rere o. Aunty Hajara, rest in peace. Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò mí. Orúkọ mi ni Ridwan Lasisi tí mo jẹ́ ẹ̀gbọ́n fún Hajara. Dókítà ti kọ̀nfàmù ní òru mọ́jú fún wa pé Hajara ti kú. Gbogbo ẹbí a wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé púpọ̀ o. Látòrí pẹ̀sì gbogbo indọ́sítì ẹ ṣé púpọ̀ o. A jẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo àwọn tí wọ́n ń sẹ́ndì owó kó má sẹ́ndì owó mọ́ torí ẹni tá à ń ti torí ẹ̀ sẹ́ndì owó yìí ẹni náà ló ti padà lọ yìí o. Ẹ ṣé púpọ̀ o. A fẹ́ kẹ́ sẹ́ndì owó mọ́ sínú àkáǹtì ẹ ṣé púpọ̀.